iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìbílẹ̀ Oore-Ilope ti ṣe àtakò sí ìròyìn tó ń lọ káàkiri pé àwọn èèyàn tí wọ́n jí gbé ní Ìgbópẹ̀ ti gba òmìnira wọn lẹ́yìn ìkìlọ̀ tí Sunday Ìgbòho fún àwọn afurasí ajínigbé. Ìròyìn náà bẹ̀rẹ̀ lẹ́yìn fídíò kan tó ṣàfihàn bí àwọn aráàlú ṣe ń yọ̀ tí wọ́n ń kọrin tí wọ́n sì ń jó pẹ̀lú Sunday Ìgbòho. Ọ̀pọ̀ èèyàn túmọ̀ èyí sí pé àwọn tí wọ́n jí gbé náà ti gba òmìnira wọn. Ṣùgbọ́n alága ìjọba ìbílẹ̀ Oore-Ilope Jacob Ògúndìran sọ pé ìròyìn náà kì í ṣe òótọ́. Ó ní àwọn èèyàn náà ṣì wà ní ọwọ́ àwọn ajínigbé. Ó sì rọ àwọn aráàlú láti má ṣe gba ìròyìn tí kò tíì lẹ́rìí gbọ́. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyínká Àyìnládé náà jẹ́rìí sí èyí. Ó ní kò tíì sí ìdánilójú pé wọ́n ti tú àwọn tí wọ́n jí gbé náà sílẹ̀. Ó fi kún pé àwọn ẹ̀ṣọ́ aláàbò sì ń ṣiṣẹ́ láti rí dájú pé wọ́n rí wọn gbàlà. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ajínigbé náà gbé àwọn ọmọ ìdílé kan nígbà ìkọlù kan eléyìí tó wáyé ìyẹn ní Ìgbópẹ̀ tí wọ́n sì béèrè owó ìtúsílẹ̀ 300 million tí wọ́n dínkù sí 150 million. Lẹ́yìn èyí ni Sunday Ìgbòho fi ìkìlọ̀ líle fún àwọn olórí Fúlàní ní agbègbè ọ̀hún. Ó sì béèrè pé kí wọ́n tú àwọn tí wọ́n wà lákàtà àwọn ajínigbé ọ̀hún sílẹ̀ láàrin wákàtí méjì. Síbẹ̀ àwọn aláṣẹ sọ pé kò tíì sí ìdánilójú pé àwọn èèyàn tí wọ́n jí gbé ti gba òmìnira wọn. Wọ́n sì ní iṣẹ́ ìtúsílẹ̀ sì ń lọ lọ́wọ́. Ẹ pé ọba bọ́ọ̀lì yẹn báàdẹ̀ yẹn ẹ pé torí yẹn ẹ sọ lọ́dọ̀ bò ibi tó ti wà kùsà nù ìsáàbà àwọn bàbá wa yẹn mò ń bọ̀ mbẹ́ mo fúnra ló kàn tó ní mi mò ń bọ̀ mbẹ́ anytime from now àwọn wọnú forest yẹn torí bàtà ọ̀sẹ̀ náà wọ̀ nípa gbẹ́gbẹ́ lálàáfíà yẹn àwọn ẹ̀ máa bá ń jà gan á bá ń jà gan ṣùgbọ́n náà akọ́kọ́jọ sọ̀rọ̀ wọ́nà wọn gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa àlejò wa lẹ jẹ́. láìpẹ́ àti gbogbo ẹ̀ Ìgbòho Ìsàwó Baba Dami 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 boy Ìgbòho Ìsàwó Baba Dami Ìgbòho Ìsàwó Baba Dami. Wọlé tì í àgbọ̀dì bàbá mẹ́. Ẹ̀mí náà dín ẹ̀gbẹ́ lu bàbá wa. Káyọ̀ la lu bàbá mi ọmọ ògbó onídìrẹ̀ níbí. Ebi nìkan mọ̀ ní jẹ́sọ́ lẹ́gbẹ̀ẹ́ wo. Ẹ dín ẹ̀gbẹ́. Toyúntoyún. Ẹni tó bá gbé owó fún yín. Ẹ ti gbé ẹ tó pa. Ẹ tó pa. Ó sà.